Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam nílé lóko. Ẹ jọ̀wọ́ ìbéèrè kan ló máa rú mi lójú. Ẹ̀yin musulumi ododo, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ìbéèrè náà lọ báyìí wípé tí ìyàwó musulumi tó bá ń rọbí lọ́wọ́, tí wọ́n bá gbé ìyàwó musulumi yẹn lọ sí hospital, tó bá jẹ́ wípé doctor tó fẹ́ wá attend sí ìyàwó musulumi yẹn jẹ́ babaláwo, ṣùgbọ́n òun ni doctor tó fẹ́ attend sí ìyàwó musulumi yẹn. Ṣé ó tọ́ kí musulumi yẹn, ìyàwó musulumi yẹn kó gba babaláwo yẹn láàyè kó gbẹ̀bí ìyàwó musulumi yẹn, tàbí kò tọ́? Tó bá tọ́, ẹni musulumi tó bá ń bá babaláwo jà, irú ẹ̀dá wo la lè pè? Ṣé wèrè ni? Àbí ẹni tó ní ọgbọ́n? Nínú àyà kan sọ wípé tafulami wahilahi sahwataha. Ìtumọ̀ ẹ̀ ni wípé nínú gbogbo nǹkan tí a bá ṣe, ó ní ká máa ṣe làákàyè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfáà mi, ẹ bá mi dáhùn sí ọ̀rọ̀ yìí. Ìfẹ́ là kọjá òfin. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó dá ìjà sílẹ̀ sáàrin wa. Ẹ ṣeun sà, ẹ ṣeun mà. Ẹ jọ̀ọ́, à ń retí èsì.